Africa Content TV. Àwọn tó fún mi lọ́lẹ̀ nígbà yẹn àwọn kan wọ́n fẹ́ràn mi lókúlé àmọ́ pàṣẹ Àjíbọ́lá dájú mi ó fọkàn fòkìtì sómi lánú àdìgún sáfà òkúlé sáwọn lọ́wọ́ òkúlé gbogbo ẹ̀yin tí èyí kámi kòkèrè ọkọ̀ ńlá gbogbo ẹ̀yin tí èyí ẹgbẹ́ bóyá ní kó sáwọn òkúlé sáwọn lọ́wọ́ òkúlé ọlọ́run ló lè gbé ibà ìdókúlé. Ṣẹ́gun dídáàdì lórí èmi ò kọ́ nǹkan kan mo kọ̀ wá lóde òre láyé àná ní Sùúrùlérè ẹ̀gbọ́n mo fàmì kọ́rọ̀ yìí lọ́fí láàmì àfà pẹ̀lú ẹ̀sọ́ ẹ̀ ló fẹ́mi ọ̀gá ńlá ọ̀dà bá àṣà Àjíbọ́lá ó bá pè mí ó sọ pé àdì ikú sábà ní Adékúnlé ó ní kí n wá gbé mọ́tò mi mo ní wọ́n sọ́wọ́ mọ́tò kọ́kọ́ mo ní ká ni mo sọ́wọ́ mú ó ní kí n má bọ́ sọ. Wọ́n sọ pé mo ti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ṣeéṣe tó bá di lọ́rùn àdìgún máa wà. Ìgbà tí máa ń dọ̀dọ̀ ẹ̀rọ ó di lọ́la ló bá lọ kí n sí i o. Ó ní kí n mọ gbé mọ́tò lọ́wọ́ ọ̀la kan sóòrò. Bàbá ẹlẹ́bí ni ìyá máma ọ̀dọ́ ọ̀dọ́ ìrìnàjò kiri wá. Ayé ló mọ ẹbí bọ́ọ̀dì ló mọ̀. Ènìyàn lọ́sà ilé ayé o. Tó bá dábẹ́ jẹ́jẹ́ ayé ló kó ṣòro. Tó bá yẹ tó ṣe yàyà ni wá sọ pé ìyọ̀pẹ̀ ọ̀rọ̀ máa ṣọ. Ìlà fi Pasuma máa kọ́ lọ. Máa kọ́ sáyẹ̀ ṣèbí olórí ìta o. Ayé ti gbà fún ẹ̀nà. Máa kọ́ bá dìbẹ̀ tó bá lọ́wọ́ òbí rẹ̀. Báyìí ló ti lọ ọ̀rọ̀ rẹ̀. Ọmọ inú mi dùn pé kí n bá orin tó dùn ṣe bí inú mi ní àdùn ìlú ìlú ara ìyá ìyá gbàgbà wọ́n bẹ̀rẹ̀ máa jọ àmì sàgbà. Onídàáwọ̀ tọ́nà rẹ̀ mo lè ṣe sìgá bẹ̀rẹ̀ lẹ́nu lábẹ́lẹ́ tẹ̀lé tó ọmọ rẹ̀. Ẹja máa lọ ẹgbẹ́ Jíbọ́lá mi bá sí i. Ọ̀rọ̀ kíkọ̀ Jíbọ́lá mi bá sí i. Ẹ̀gbọ́n ṣé tó bá ṣe ń kọ lóru ẹ̀gbọ́n pẹ́pẹ́ mọ́lá ló máa wà ó lọ́mọ ìlú rẹ̀. Ẹ ṣètò àdúrà tèmi ni pé orúkọ wa máa bàjẹ́. Owó kọ́dé ayò kí ilé pọ̀ gan. Àjọ tuntun funfun tó bá ti lè dábà wọn. Bébà kan fi ẹ́ kó kọ̀ pé ní ilé ìgbọ́dọ̀ kí. Àmọ́ ṣá tẹ́ ẹ bá mọ̀ sí mi wé ìrọ̀sẹ̀ ẹ̀fẹ̀ ní tẹ́ mọ̀ sí mi wé nílé mo wí. Ètò yìí ìdùn máa sọ̀rọ̀. Òmìnira ní lójú ìgbàjẹ́ fún mi, ẹni tó ti dààmú àjọ mi àdìgún. Ó jẹ́ ká ló pé gbọ́dọ̀ bàjẹ́ sẹ̀, ká má ṣe pé àti ọlọ́run dákun bẹ́ẹ̀ ni bàjẹ́ ń kù. Torí sábà bí iye ló jẹ́ fún wa ò lẹ́nu iṣẹ́. Níbi káwọn tó ń lé jẹ́ kájá sí i o. Ọlọ́run dákun dábọ̀ kó jẹ́ kẹ́rin pàṣẹ pẹ́. Pàṣẹ òní mọ̀ọ́sì lọ́dọ̀ lọ́wọ́ wa. Ṣé o lè rí àṣírí àwọn ọmọ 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 ọmọ